Jesu ń gbàdúrà, bàbá ń gbàdúrà o. Wọ́n ṣá ti gbàgbọ́, kosi gbeke. Jesu ń gbàdúrà o, bàbá ń gbàdúrà o. Wọ́n ṣá ti gbàgbọ́, kosi gbeke. Ó ń gbọ́ o. Ọ̀rọ̀ tí mo bá Jesu sọ, ó ń gbọ́ o. Ó ní ìgboyà ta nínú Ọlọ́run lè pé ohunkóhun tá bá bèèrè lọ́wọ́ rẹ̀ yóò ṣe fún wa. Ọlọ́run gbàdúrà, máa gbà àìgbà àdúrà ló fi mọ̀ pé Ọlọ́run gbọ́. Ó rò pé kò gbọ́ ni ó gbọ́ nǹkan tó ń sọ, ó dẹ̀ máa ṣe èyí tó dára jùlọ ló máa ṣe fèmí àti pé ní gbangba, pé ní kọ̀kọ̀ o ọ̀rẹ́ mi, pé ní gbangba nígbà tí kò wọ̀ àti nígbà tó wọ̀, pé ní kọ̀kọ̀ ó ní képe mi ò dá lóhùn, èmi ò fi rún láti alágbára hàn etí ìwọ kò mọ̀. Olùgbàlà níbi gbogbo kò sí ibi tí kò wá o, ó máa dá mi lóhùn, adáwọ̀ náà lóhùn. Pé ní gbangba jàjọ kan, pé ní gbangba, pé ní kọ̀kọ̀ o, pé Jésù ní gbangba tó tún pé ní kọ̀kọ̀ o. Olùgbàlà níbi gbogbo kò sí ibi tí kò wá o, ó máa dá mi lóhùn o. Pé ní gbangba o, képe bàbá yóò sì gbọ́, képe bàbá yóò sì dáhùn. Alábàáwí ẹ̀dá ni, képe bàbá yóò sì gbọ́. Ọ̀rọ̀ tí mo bá ráyè sọ tó yí bírí, ọ̀rọ̀ tí mo bẹ́ níyàn sọ tó yẹ gẹ̀rẹ́ o, tó yẹ gẹ̀rẹ́. Má kúnlẹ̀ má gbàdúrà o, má pẹ́lẹ́dà mi sọ̀rọ̀ pọ̀ o. Má kúnlẹ̀ má gbàdúrà o, má pẹ́lẹ́dà mi sọ̀rọ̀ pọ̀ o. Ó ń gbàdúrà o, Jésù gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó ń gbàdúrà o. Ó ń gbàdúrà àníṣe, Jésù gbọ́ tèmi o, ṣó gbọ́ tiẹ̀ náà. Ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó ń gbàdúrà. Ó yá pé ó ń gbọ́, pé ó ń gbọ́. Ọlọ́run àgbáyé o, a tó faratì ni. Ọba ńlá, Ọlọ́run tó ń gbàdúrà. Ọlọ́run tèmi, Ọlọ́run tirẹ̀ o. Arúgbó ọjọ́ o, alátìlẹ́yìn Elédùmarè, olóore kàǹkà, ọba rẹ̀ láéláé. Àwẹ̀ máa yẹ̀ wò, olóore kàǹkà, ọba rẹ̀ láéláé. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà o. Jésù olùrà padà o, ó ń gbọ́ àdúrà. Nínú ìdààmú ayé, ọ̀rẹ́ mi ké pe bàbá. Òkùnkùn ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àròyé tó ń sọ létí ẹ̀. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà o. Jésù olùrà padà o, ó ń gbọ́ àdúrà. Àdúrà ló lè ṣe é sẹ́, àdúrà ló lè ṣe ó. Ṣé wọ́n sọ fún ẹ pé ó lè lọ́kọ, pé ó ti dàgbà, pọ́jọ́ ti lọ lórí ẹ̀? Wọ́n ní ta ló fẹ́ wọ̀ yìí? Ìwọ tó lówó lọ́wọ́ tó ní kọ̀ọ̀kan. Ṣé wọ́n sọ fún ẹ pé ó lè ríṣẹ́? Ó ti kọ application títí, ọwọ́ ti fẹ́ bó. Ó ti sọ mí síbi ẹ̀ káàkiri, wọ́n pè é fúnṣẹ́. Jésù á ṣe. Má dákẹ́, má pariwo, má ké létí. Ó ní ọjọ́ tí bá kégbe, ọ̀tá mi á pẹ̀yìndà. Sọ fún ẹ pé ó lè bímọ ní, sọ fún wọn pé mi kì í ṣe ejò. Wọ́n ní pé ejò ló ń wọ́n lórí àpáta tí ò ní pàṣẹ. Ìyẹn ejò, àìrọ́ ọmọ eléyìn ejò. Èmi ò ń ṣe ejò, èmi máa lọ́mọ gbéjó láyè. Wọ́n bí mi ni mo dẹ̀ máa bí tèmi. Sọ fún ẹ pé ò lè rógo lónìí, pé kò lè dára fún ẹ, pé ò lè rí ìpín múṣẹ, pé ò lè mú ìpín ṣẹ. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ta ló ń wí nígbà tó Ọlọ́run ò sọ pé ó ṣèwọ̀ mú yẹ? Mo kọ́ kí ẹ̀kọ́ kan bá sọ nǹkan tí ò dá sí ẹ̀, má jẹ́ kó tutù. Bó ṣe sọ ẹni kò dá padà pé lórúkọ Jésù mo kọ́. Ìyẹn ìṣe tèmi, ìpinnu Ọlọ́run ló máa ṣe lórí tèmi. Èyí tẹ́ sọ yẹn mo yẹ ikú yẹ lórí mi. Wọ́n ló máa kú, sọ pé mi ò ní kú bí kò ṣe yíyẹ. Èmi sì máa ròyìn iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ohun tí mo béèrè, bàbá ti ṣe. Ṣé wọ́n náà nígbàgbọ́? Àdúrà tí mo gbà o, Olúwa ti gbọ́ o. Ẹ bá mi dúpẹ́. Àdúrà mi lónìí, bàbá jẹ́ kó lè rè. Ó bá tiẹ̀ lérè ni. Kò sẹ́ni tó ké pe Ọlọ́run tí kì í dá lóhùn. Bẹ́ẹ̀ ló ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa lágbára. Iwájú ìtẹ́rẹ̀ Ọlọ́run ayọ̀, Olúwa rọ̀jò, rọ̀jò, rọ̀jò. Olúwa rọ̀jò ìbùkún rẹ̀ sórí ayé mi o. Àdúrà ni màá gbà,
táyé mi yóò fi dára. Ìwọ ńkọ́? Àdúrà ni màá gbà. Táyé mi yóò fi dára. Èmi ò ní lọlé aláwo, ìjẹ́ ní lọlé yẹ̀mí wò. Jésù ni màá dúró tì. Olóde màá bá mi yanjú ọ̀rọ̀ mi. Wọ́n kọ́ kí ni ìpinnu ẹ̀? Àdúrà ni màá gbà. Táyé mi yóò fi dára o. Àdúrà ni màá gbà o. Àdúrà ni màá gbà o. Ó mà ṣe o Ọlọ́run ayọ̀ o. Tó fọ̀nà àdúrà hàn mí. Tó dá mi lọ́lá. Ó mọ̀ pé àwọn tó wà ní ayé ìyà ń jẹ wọ́n gan. Ìbànújẹ́ àwọn tó tọ́ Ọlọ́run mi náà lọ yóò pọ̀ jọjọ ní Bíbélì sọ. Tó bá ti jí láàárọ̀, ọ̀tọ̀ ilé tó máa fi sí apá, ọ̀tọ̀ ilé tó máa tọ́lá, ọ̀tọ̀ ilé tó máa fi pàdúdú, ọ̀tọ̀ ilé tó máa so mọ́gbàdì. Èṣù ń fìyà jayé. Ṣùgbọ́n tó bá sọ́dọ̀ Jésù, kó tó wí báyìí ó ti ṣe. Alágbára ni, kò sóhun tí ò lè ṣe. Onídà máa sá bàlàbàlà kiri ohun tó wà lọ sókun tó wà lábẹ́ ìṣòkòtẹ́. Jésù gbàdúrà. Àìgbá ni ò jẹ́ kó mọ̀ kó ń gbà. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lónìí. Bóyá o yọ̀ lẹ́nu àdúrà. Tó bá ti jí láàárọ̀ pé Olúwa bí mo ṣe ń lọ lẹ́yìn máa bá mi lọ. Ó dẹ̀ máa bá ẹ lọ. Darí àwọn olùbárà rere sí mi. Á dẹ̀ darí ẹ̀ sí ẹ. Wọ́n áńgẹ́lì sí mi. Á dẹ̀ rán áńgẹ́lì sí ẹ. Jẹ́ kí rèmi ṣọ̀gọ̀gọ̀ mi. Ìrè á dẹ̀ ṣọ̀gọ̀gọ̀ ẹ̀. Má jẹ́ kàgbákò. Á dẹ̀ máa kó ẹ yọ. Kí ni o lè ṣe? Nǹkan tó o bá fẹ́ sọ fún Olúwa pé Olúwa ìkan báyìí mi ò fẹ́ nú ayé mi. Á dẹ̀ yọ kúrò. Bẹ́ẹ̀ni alágbára ni. Kò sóhun tí ò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Jẹ́ jókòó. Alágbára lọ́lọ́run mi. Alágbára gíga gíga. Alágbára ní Jésù mi. Ọba ìyanu. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Àdára. Àdára fàlàdúrà o. Àṣẹ ní ìṣera rẹ̀ o. Oṣó ṣera rẹ̀, ó ṣe àjẹ́ ṣera rẹ̀, èmèrè ṣera rẹ̀, ẹlẹ́bọ lóògùn ṣera rẹ̀. Gbogbo tó lò máa ṣe mí, wọ́n máa ṣera wọn ni. Gbogbo tó lò máa ṣe wọ́n máa ṣera wọn ni. Wọ́n máa fọ́ra wọn ṣera wọn ni. Wọ́n máa ṣìṣe lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀sọ́pà mi. Bẹ́ẹ̀ ni gbogbo tó bá ṣe pàbó ló máa já sí. Ó ní kò sóhun ìdàgbàgbé dìde sí wa tí ó lè ṣe. Gbogbo àwọn tó dìde sí èmi àti ìwọ tó ń pẹ́ mi tó wọ́n mi ní ìdájọ́. Mo dá wọn lẹ́bi. Wọ́n máa kùnà ni. Bẹ́ẹ̀ ni gbogbo tó bá ti sá ibi tó ti sá kiri lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀ wọ́n máa bá kú òjijì pàdé. Àlọ́ rámìrámìrámọ̀ ẹni lọ ní àjẹ́ ibi nítorí èmi àti ẹ̀ wọ́n ní padà. Èyí tó ṣe yẹn wọ́n ní ṣe mí ìmọ̀. Èyí tó gbé ṣe ayé mi àti ẹ̀ lé lọ́wọ́. Wọ́n máa para wọn dànù ni. Iṣẹ́ ibi wọ́n máa yí dà lé wọn lórí. Iṣẹ́ ibi wọ́n máa yí dà lé wọn lórí sọ́pà mi. Bẹ́ẹ̀ ni oṣó ṣera rẹ̀, ó ṣe àjẹ́ ṣera rẹ̀, èmèrè ṣera rẹ̀, ẹlẹ́bọ ológun ṣera rẹ̀, ó ṣe àdára fẹ́mi ọmọ Ọlọ́run àtiwọ́ tó ń gbọ́ mi tó jọmọ Ọlọ́run tó bẹ̀rù Olúwa. Àdára fàlàdúrà àṣẹ ní ṣera rẹ̀ o. Àdúrà lẹ́bọ mi. Àdúrà lẹ́bọ bó bá dalẹ̀ ń òru. Àdúrà lẹ́bọ bó bá dọ̀sán ń òru. Àdúrà lẹ́bọ mi bó ti dòwúrọ̀ ń òru. Àdúrà lẹ́bọ mi. Èmi kò lè fa àdúrà mi ṣàwádà. Tẹ́ra mọ́ o. Àdúrà rẹ̀ ò tẹ́ra mọ́. Èmi kò lè fa àdúrà mi ṣàwádà. Tẹ́ra mọ́. Àdúrà rẹ̀ ò tẹ́ra mọ́. Bí mi àti ẹ ṣe ń ké pe Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run kì í ṣe aláìṣòdodo. Etí rẹ̀ kò wúwo débi pé kò lè gbọ́ ẹgbẹ́ wa. Bẹ́ẹ̀ ni lónìí Olúwa yóò gbọ́ ẹgbẹ́ mi àti ẹ. Gbogbo àròyé wa Olúwa yóò tẹ́tí sí. Yóò dá wa lóhùn. Yóò múnú wa dùn lópin ọ̀sẹ̀ yìí. Yóò mánú èmi àti ẹkún. Yóò sọ̀rọ̀ wa dayọ̀. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ Ọlọ́run máa bòróró ìtura sí. Á múnú èmi àti ẹdùn. Á máa yọ̀ wá kún. Á sọ̀rọ̀ wa dayọ̀ lójú arónípin lórúkọ Jésù. Àmín.